You cannot control me. You cannot. Okay. You can have a little control, but I'm still in charge. I can attack any minute, but you can control for like a second. Oh, that's nice. That's really a spot right there. We know exactly how that feels at Diamond FM, with good conversations, music, and top entertainment that touches your soul. It's radio like no other. Diamond FM, shining supreme. Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Iroyin. Shining supreme. From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is news on the hour. In the headlines, federal government grants approval for rehabilitation of 4 roads in Kwara. Court stops suspension of Labour Party national officers. Gunmen abduct traditional ruler in Plateau. On the foreign scene, Robert F. Kennedy Jr. to challenge Biden for Democratic nomination. In sports, Super Falcons to get tough opponents in Women's World Cup. Good afternoon and thank you for joining us for the news on the hour on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The Federal Executive Council, FEC, has granted approvals to the BUUA Group for the rehabilitation of 4 major roads in Kwara State. These are Kosubosu Kayama Bode Saadu, 130 km, Basita Shunga Lafiaji, 83 km, Ekunrere Afon Ofa to Odotin, 49 km, and Okuta Bukuro Road, which connects to Benin Republic, 32 km. These come to 294 km in all. These roads will be constructed under the Infrastructure Tax Credits Scheme, Executive Order 7. Upon completion, these projects will revolutionize road travel within Kwara and neighboring states with huge potentials for development and food security. The governor of the state, Malam Abdurrahman Abdurrazak, thanked President Muhammadu Buhari for this landmark development. The Kwara governor similarly, who commended BUA for keying into the laudable initiative, said his administration will offer all the support to make the projects come through for the benefit of our people. A state high court sitting in Benin has restrained Labour Party and all its members from any suspension of its national officers till the determination of motion on notice. The Labour Party lawyer GC Gbokwe SAN confirmed to journalists that he has gotten a high court order that status quo is maintained and no action
which may result in the suspension of any national officer of the party be taken. No date has been fixed for hearing, and recall that the entire leadership of Labour Party in Edo State, including the state, local government and board executives, on Monday passed a vote of confidence on Abure, who is allegedly suspended by a factional group of the party. Another paramount ruler has been kidnapped from his palace in Plateau State by some gunmen. The kidnapped monarch, His Royal Highness Sunday Dajep, is the district head of Chip community inhabited by the Mischip ethnic group of Pakshin local government area of the state. It was learned that the district head was kidnapped at about 11 p.m. yesterday's night when the gunmen forced their way into his palace in Chip community along Mangushen Dam Road. The police public relations officer of the Plateau State Police Command, DSP Alfred Alabo, who said the command was aware of the abduction, assured that men of the command have launched a manhunt for the gunmen. A chief magistrate's court sitting in the Sabo area of Yaba, Lagos, has ordered the remand of a leader of the Igbo community, Ezendigbo Frederick Nwajagu, for allegedly threatening to bring the proscribed indigenous people of Biafra IPOB to the state. Chief Magistrate Peter Nwaka ordered that the defendant should be kept at the Ikoyi custodial facility for 30 days pending the legal advice of the state's Director of Public Prosecution. The Chief Magistrate made this order yesterday after Nwajagu, aged 67, was dogged before the court by the police on a 2-count charge of conspiracy and conduct likely to cause a breach of public peace. The police prosecutor, SP Thomas Nuruddin, told the court that the Ezendigbo and some others at large committed the offense on March 26 at number 2 Akim Shetu Street, Ajao Estate, Lagos State. A 25-year-old man, Sunday Agoshin, has been arraigned before a magistrate's court sitting in the Yaba area of Lagos for allegedly sending off a girl, Christiana Made Tono, to Abuja as a house help without the consent of her parents. Agoshin, who was arraigned before Magistrate L.Y. Linda on a 2-count charge preferred against him by the Lagos State Police Command. The defendant pleaded not guilty to the charges preferred against him. The offense committed is punishable under Section 411 and 168D of the Criminal Law of Lagos State 2015. The magistrate granted him bail in sum of 2 million naira with 2 sureties in like sum and adjourned the case till April 26, 2023 for mention. The news on the hour is reaching you from Diamond 88.7 FM Ilorin. We go on a break now. After that, we'll bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. You're welcome back from the break. You're still listening to the news on the hour from Diamond 88.7 FM. Now we move on to taking reports from the foreign and sports news. On the foreign scene, Democrat Robert F. Kennedy Jr., an anti-vaccine activist and a member of the country's most famous political families in the United States of America, has expressed interest to run for presidency. Kennedy filed a statement of candidacy yesterday with the Federal Election Commission. The 69-year-old's campaign made his intention to challenge incumbent President Joe Biden for the Democratic nomination. Self-help author Marianne Williamson is also running in the Democratic race. Biden is expected to fight the Democratic ticket with Kennedy, which many believe will not come easy. And in sports, Super Falcons head coach Randy Waldron says his side face a daunting task at the 2023 Women's World Cup. The world's biggest women's football tournament holds from July 20 to August 20 in Australia and New Zealand.
The former African champions are paired in Group B alongside Olympic champions Canada, co-hosts Australia, and the Republic of Ireland. Waldron believed the team's spirit and great determination could overturn the fears. With that, we've come to the end of the news, but before we go, here are the highlights of the news again. Federal government grants approval for rehabilitation of 4 roads in Kwara. Court stops suspension of Labour Party national officers. Gunmen abduct traditional ruler in Plateau. On the foreign scene, Robert F. Kennedy Jr. to challenge Biden for Democratic nomination. In sports, Super Falcons get tough opponents in Women's World Cup. Did you know that in 1976, 75 kobo exchanged to 1 British pound and 60 kobo to 1 US dollar? Now you know. Diamond FM says, let your pride for your country not come after your country becomes great. Let your country become great because of your pride in it. That is the spirit of nation building. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news on the hour was edited by Mahmoud Lawal, and I am Tobi. Adebisi, thank you for listening to your shining supreme station. Diamond FM, radio made for you. Diamond FM Ìlọrin Digbilawa. Kì í sú wa kì í rẹ̀ wá nínú ìlàkàkà wa láti ṣàgbéró ìmọ̀ ohun ìlànà iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó kúnjú òṣùwọ̀n ṣíṣe. Diamond FM Ìlọrin. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán, wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ fọwọ́ sí ṣíṣe àtúnṣe àwọn ojú ọ̀nà 4 gbòógì kan ní ìpínlẹ̀ Kwara. Ilé ẹjọ́ dá ìgbésẹ̀ dídáwọn olóyè ẹgbẹ́ òṣèlú Labour Party kan dúró. Àwọn gídígàn kú agbébọnjàjí olórí ìletò kan gbé ní ìpínlẹ̀ Plateau. Nílẹ̀ òkèèrè, Robert F. Kennedy Jr. ti ṣetán láti pe Biden níjà níbi ètò fífa ọmọ oyè sílẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Democrat. Lágbọn eré ìdárayá, ikọ̀ Super Falcons bọ́ sí ìpele kan pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó lágbára níbi ìdíje fẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀lànrewájú Oyewole ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ wò wá lórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ilé wa ti yọ̀ǹda àṣẹ fún ilé-iṣẹ́ BUA láti ṣàtúnṣe àwọn ojú ọ̀nà tó ṣe gbòógì 4 ọ̀tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ Kwara. Àwọn ojú ọ̀nà ọ̀hún ni ojú ọ̀nà Kòsùbòsù lọ sí Kayama títí dé Bòdè Sáàdú, ojú ọ̀nà Basita lọ sí Ṣọ̀ngà sí Láfíàgì, ojú ọ̀nà Ẹ̀yẹ Nkọrin tó lọ sí Àfọ̀n lọ sí Odò Ọ̀tìn, ojú ọ̀nà Òkúta sí Bùkúrọ̀ léyìí tí
ó lọ sí ilẹ̀ olómìnira Benin tí àpapọ̀ iye àwọn kìlómítà ojú ọ̀nà náà sì dín díẹ̀ ní 300 kìlómítà. Àtúnṣe àwọn ojú ọ̀nà ọ̀hún ní ìrètí wà pé bí iṣẹ́ bá ti parí lórí wọn yóò túbọ̀ mú àtúnṣe tó lóòrìn báwọn ètò lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀ Kwara àti sí àwọn ìpínlẹ̀ alámúlétì pẹ̀lú ti mọ́ ìdàgbàsókè ohun ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Gómìnà ìpínlẹ̀ yìí Malam Abdulrahman Abdulrazak dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari fún iṣẹ́ ìdàgbàsókè náà. Bákan náà ni gómìnà tún kan sára sí iléeṣẹ́ BUA fún ìgbésẹ̀ akin ọ̀hún pẹ̀lú àfikún pé ìjọba tó ń bẹ lóde yìí yóò pèsè gbogbo ohun àtìlẹ́yìn èyí tó ṣe kókó láti rí dájú pé àkànṣe iṣẹ́ náà parí fún àǹfààní àwọn olùgbé ìpínlẹ̀ yìí. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ gíga tìlú Benin ti dá ẹgbẹ́ òṣèlú Labour Party àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ kọ́ láti má ṣe dá èyíkéyìí ọmọ ìgbìmọ̀ adarí àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún dúró títí dìgbà tí ilé ẹjọ́ fi parí ọ̀rọ̀ lórí ẹjọ́ náà. Agbẹjọ́rò fẹ́gbẹ́ òṣèlú Labour Party GC Igbokwe ló fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn pé òun ti rí àṣẹ kan gbà láti ilé ẹjọ́ gíga wípé kí wọ́n mú àsọ̀rọ̀ bá ìgbésẹ̀ èyíkéyìí ìdádúró tako àwọn olóyè ẹgbẹ́ òṣèlú náà, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tí ì mú ọjọ́ kan pàtó tí ìgbẹ́jọ́ náà yóò wáyé. Ẹ ó rántí pé ìgbìmọ̀ adarí àpapọ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Edo tó fi mọ́ àwọn ìjọba ìbílẹ̀ ti mọ́ àwọn adarí láwọn wọ́ọ̀dù gbogbo ni wọ́n ti fi ìgbẹ́kẹ̀lé wọn hàn nínú àbúrè lẹ́ni tí wọ́n ti ṣáájú fẹ̀sùn kàn pé ìkángun kan lẹ́gbẹ́ òṣèlú náà ti ní kò lọ́rọ̀ kúnlé. Àwọn gídígàn kó agbébọnjà tẹ́nìkan ò mẹyẹ tó sun wọ́n ní arígbọ́ pé wọ́n ti tún jí orí adé kan gbé láàfin rẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Orí adé tí wọ́n jí gbé ọ̀hún ni ọba Sunday Dajeb tí ó jẹ́ adarí ẹkùn ìletò kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Pakshin ní ìpínlẹ̀ náà. Àrígbọ́ pé adarí ìletò ọ̀hún ni wọ́n jí gbé ní aago 11 alẹ́ àná nígbà tí àwọn gídígàn kó agbébọnjà ọ̀hún fipá yabo ààfin rẹ̀ tó wà ní ojú ọ̀nà Mango Shedam. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau DSP Alfred Alabo ló ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ti dé tìgbọ́ iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àfikún pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí bí wọ́n ṣe mú àwọn òṣìkà ẹ̀dá náà balẹ̀ ní kíákíá. Adájọ́ ilé-ẹjọ́ májísírèètì kan tó wà ní Sábó ní agbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó ti pàṣẹ pé kí adarí ẹ̀yà Ìgbò Eze Ndigbo arákùnrin Frederick Nwajagu wà ní àhámọ́ fẹ̀sùn dídúnkòkò láti kó ikọ̀ IPOB wá sí ìpínlẹ̀ náà. Onídàájọ́ Peter Nwaka fi àṣẹ ọ̀hún léde pé kí olùjẹ́jọ́ náà wà ní àhámọ́ ọgbà àtúnṣe ìwà ẹni tó wà ní Ìkòyí fún 30 ọjọ́ lójúnà àti gbọ́ ìmọ̀ràn òfin látọ̀dọ̀ adarí ìgbẹ́jọ́ aráàlú nípínlẹ̀ náà. Adájọ́ ilé-ẹjọ́ májísírèètì ọ̀hún fàṣẹ ọ̀hún síta lánàá lásìkò tí Nwajagu ti ń ṣe ẹni ọdún 67 náà káwọ́ pọ̀yìn rojọ́ níwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn olóǹkà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tí iléeṣẹ́ ọlọ́pàá fi kàn án lẹ́yìn tí ń ṣe ẹ̀sùn lílẹ̀dí àpòpọ̀ tí mọ́ ìgbìyànjú láti da omi àlàáfíà ìlú rú. Agbèfọ́ba fún iléeṣẹ́ ọlọ́pàá SP Thomas Nurudeen sọ fún ilé-ẹjọ́ pé Eze Ndigbo ọ̀hún àtàwọn kan ni wọ́n jùmọ̀ lọ́wọ́ nínú ọ̀ràn náà lọ́jọ́ 26 oṣù kẹta ní ojúlé kejì Hakeem Shitu Street ní agbègbè Àjàó Estate ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀wẹ̀, arákùnrin kan ẹni ọdún 25 Sunday Agosin ni wọ́n ti fojú ẹ̀ bá ilé-ẹjọ́ magistrate tó wà ní agbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó fẹ̀sùn ríran ọmọbìnrin kan Christiana Madeto Hall lọ sílùú Àbújá fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ṣíṣe láì gba àṣẹ lọ́wọ́ àwọn òbí ọmọ náà. Àgọ́sì ọ̀hún ló ń káwọ́ pọ̀yìn rojọ́ tó sì ń ṣẹ́jú pẹ́ o níwájú onídàájọ́ L.Y. Linda lórí ẹ̀sùn olóǹkà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó fi kàn án. Ẹ̀wẹ̀, olùjẹ́jọ́ ọ̀hún ti wá bẹ̀bẹ̀ pé òun kò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn náà. Ẹ̀sùn ọ̀hún ni ó tako abala ojú ewé 411 àti ojú ewé 18 ìwé òfin tó tako ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó tọdún 2015. Ilé-ẹjọ́ májísírèètì náà ti fọwọ́ sí gbígba bẹ́ẹ̀lì ọkùnrin náà
pẹ̀lú mílíọ̀nù méjì náírà tí mú onídùúró méjì bákan náà. Bẹ́ẹ̀ ni wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 26 oṣù kẹrin ọdún tá a wà yìí. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀síwájú báyìí. Nílẹ̀ òkèrè, ọmọ ẹgbẹ́ òṣèlú Democrat kan Robert F. Kennedy Jr. nílẹ̀ Amẹ́ríkà ti fi ìfẹ́ hàn láti díje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè náà. Kennedy ọ̀hún ló fi àtẹ̀jáde láti díje dupò rẹ̀ sọwọ́ sí àjọ elétò ìdìbò orílẹ̀‐èdè ọ̀hún lánàá òde yìí. Ikọ̀ olùpolongo ẹni ọdún 89 náà ló fi ìpinnu ọkùnrin ọ̀hún hàn lójúnà àti pé ààrẹ tó ń bẹ lórí àlééfà lórílẹ̀‐èdè ọ̀hún ìyẹn ààrẹ Joe Biden níjà lásìkò tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ bá fẹ́ fa ọmọ oyè sílẹ̀. Biden ọ̀hún ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbà pé ìlàkàkà rẹ̀ láti rí tíkẹ́ẹ̀tì gbà lábẹ́ pẹpẹ ẹgbẹ́ òṣèlú Democrat yóò lé díẹ̀ nígbà tí Kennedy náà ti fìfẹ́ hàn láti díje dupò. Lágbọn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Falcons Randy Waldron ti sọ ọ́ di mímọ̀ pé ikọ̀ tó ń kó sòdí ọ̀hún ló kojú ìpèníjà alágbára níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé táwọn obìnrin tọdún 2023. Ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó jẹ́ tàwọn obìnrin náà yóò bẹ̀rẹ̀ ní 20 oṣù keje sí 20 oṣù kẹjọ lórílẹ̀‐èdè Australia tí mọ́ ilẹ̀ New Zealand. Ògbóǹtarìgì ikọ̀ agbábọ́ọ̀lù nílẹ̀ adúláwọ̀ ọ̀hún ni wọ́n ti pín sí ìsọ̀rí kejì pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Canada, ikọ̀ agbábọ́ọ̀lù Australia ti mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Ireland. Ẹ̀wẹ̀, Wardrum náà ti fi ìgbàgbọ́ sọ pé ìfojúsùn òun ìfìmọ̀ṣọ̀kan yóò ran ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ́wọ́ láti tàbí elégbé níbi ìdíje náà. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní wípé ìjọba àpapọ̀ ilẹ̀ wa fọwọ́ sí ṣíṣe àtúnṣe àwọn ojú ọ̀nà 4 gbòógì kan ní ìpínlẹ̀ Kwara. Bákan náà látún jẹ́ kẹ́ ẹ gbọ́ wípé ilé ẹjọ́ dá ìgbésẹ̀ dídá àwọn olóyè ẹgbẹ́ òṣèlú Labour Party kan dúró. Àtúnmọ̀wá sétígbọ̀ yín wípé àwọn gídígàn kó agbébọn jàjí olórí ìletò kan gbé ní ìpínlẹ̀ Plateau. Nílẹ̀ òkèrè, àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní wípé Robert F. Kennedy Jr. ti ṣetán láti pe Biden níjà níbi ètò fífọ ọmọ oyè sílẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Democrat. Lágbèrè ìdárayá, àmúwá sétígbọ̀ yín lọ́sàn-án tòní wípé ikọ̀ Super Falcons bọ́ sí ìpele kan pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó lágbára níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó jẹ́ ti àwọn obìnrin. Àkójọpọ̀ ìròyìn ilé wa ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́dún 1976 wọ́n gba kọ́bọ̀ 75 ní pọ́ùn kan owó ilẹ̀ Bìrìtìkó, bẹ́ẹ̀ ni 60 kọ́bọ̀ ní dọ́là kan owó ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní, má jẹ́ kó dìgbà tí orílẹ̀-èdè rẹ bá di ńlá tán kí ó tó di ohun ìmúyangàn fún ọ. Dípò bẹ́ẹ̀, jẹ́ kí orílẹ̀-èdè rẹ kó di ńlá látara ìmúyangàn rẹ. Èyí ni yóò ran orílẹ̀-èdè rẹ lọ́wọ́ láti dàgbà sókè. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn lè ṣe wá létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Mahmood Lawal ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní. Olanrewaju
Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyín tó tàwọn yọ̀. Diamond FM ó ń dùn mọ́ mi jù. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé.